Olaju won ke o Farida mo yo wa ma gohun lenu ni agbe ti de binu le lo ba wa ni o ye ku le lo ba wa ni wo de o ke a lo ba wa ni wo ka ka le o Alaju ke o mo mo gbodo o si ku wa se e a se yi sa mo dun odun ayo lo si mo se roro odun ni sa peru e ododun ni kan so lagbon lagbon o jare ajuko o mo mo lede ka ma se ra mo bi lo ya teyi o mo be ni o be ni bezu atelese asi mo be na o atelese asi mo be na o alajo ke o ilorin opele o so ni ni ma ni so ni abe mu ni ilorin afonja enu ju o si je mo le wa ilorin kere ari mi te mi ni ilu so mi so yen wo egun kan ara si be si degun le baba so be ọmọ kankan lolo mi ẹyin lọmọ akéwù pẹlú àṣàdù àgbọrẹ ajísíkálá mú dáwọn lẹẹkọ wọn àmì ṣe ìkọdùkọdù ẹyin lọmọ òpómúlẹrẹ mọjá alẹ kan òpóró sọ pé ìbàjá lé ní ọmọdé ìbábọrá sílẹ ìbàjẹ ọba àgbà ìbábọrá sílẹ ìbàjẹ ọmọdé àmọ bí wàlẹ òpó bábọrá sílẹ àtìmọjọ ọmọ tuntun ẹyin lọmọ bí ti ti bẹ lálédè ọdún òpó ajagun ajase opo kata karo nule yo eyin lomo opo ti o gboro kan ni ekojo esina ina o gboro won ni ekojo esomi omi o gboro won ni epo ti tole osi tele o gboro won ni efomo tole mo lomo o lomo tole lojo ojo si afonja afonja lomo lo ti o gboro lojo ojo si lati kojo mo mo ile wa so alajo ke o mo lo ti so du eyin o se mi ti dayo lohun bo wa ni je o ra maye awon obi to bi o wa ni tan awon sare re o ni kokuna ikolo ni ko wo o ri daju ojo oni ni ijo iwo ni ikolo ju agbo mo pe ta ba ni tani sori ewi la te ko abi ki age bi lorun ko te mi je emi lo mi ti mo la mi omo ni ti mo la iya ti oko re se ni mi omo wo yira emi ni gba wo de age bi ti won mi o mo le mi ti gba lo de age bi ti won so abi ki age lorun ko te mi je o.